Yeah.
Ojú rírí
Without happiness, every success will make my life.
ó ní àìkírí ọmọ rẹ̀ ní gbogbo ìgbà ó jẹ́ ìṣòro fún un. Ó sì ní ìwé ìkọ̀sílẹ̀ sílẹ̀ fún ọmọ rẹ̀. Gbogbo àwọn ènìyàn ló bẹ̀rẹ̀ sí bú arábìnrin yìí wípé ó ṣe lè ṣe báyìí. Wọ́n ní nígbà tí arákùnrin máa dáhùn lórí ẹ̀rọ olóhùnmáwòrán ó ló sọ pé òun kẹ́dùn lọ́pọ̀lọpọ̀ òun sì gbọ́ àforíjì lọ́wọ́ obìnrin lè pé yóò tọ́ òun ojú láàyè. Ṣùgbọ́n ìyàwó náà tí wọ́n padà sọ́dọ̀ rẹ̀ báyìí. Ẹ̀yin arákùnrin àti arábìnrin. Ẹ̀yin bàbá wa ti fẹ́ máa ráyè fún ìyàwó wa. Ìyàwó ráyè fún ọ̀rọ̀ mi láti wọn lé. Bí o bá ṣe lè yí, akẹ́gbẹ́ òògùn ṣọ̀rọ̀. Bàbá mi ní ìfẹ́. Ìgbẹ́ta sọ́ọ̀tù. Bọ̀. The next apartment is the thoughtful. Are you a father that is thoughtful? How can I expect you? How can I expect you? So, how can you get over there? Oh, yes. You are not in that you are not in that. So, I'm telling you, I can pay. Oh, da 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 da. Who's coming? Well, it's nice. Eight. Ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ̀ mẹ́jọ alága tó tún jẹ ọlọ́run pẹ̀lú. A ní kí